àṣẹ Èdùmàrè. lọ́wọ́ kàní àtàwọn àjogún ayé. pẹ̀lú orúkọ rẹ̀ lábẹ́rẹ́ ọba aláṣẹ ayé. aláṣẹ ọ̀run pẹ̀lú orúkọ yín la bẹ̀rẹ̀ ètò wa ọba aláṣẹ láyé lọ́run. àwa ìkẹ́ tó pọ̀ fún bàbá wa Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ìmọ̀lẹ̀ gbogbo ayé. Ọ̀rúnmìlà torí ẹni tí ó sunwọ̀n ṣe. wọ́n ń gbèrò láti paná ògo ìṣẹ̀ṣe pẹ̀lú ẹnu wọn. pẹ̀lú agídí àti tan àbòsí. Ọlọ́run ní iná ògo Yorùbá kò ní kú. àdéhùn ni látọ̀dọ̀ Ọlọ́run ọba wa. kódà káwọn ọmọ àlè Yorùbá pàwọ̀ pọ̀ mara wọn. àdéhùn ni kò lè kú láéláé. gbogbo tí wọ́n ń ṣe Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Ọlọ́run bá wa pọ́ máa lè Yorùbá rẹ̀. kò sì bá wa gbọ́ ọmọ ọkọ Yorùbá ga. gbogbo ọmọ ọkọ Yorùbá ká sì máa ga. èsì tí kan la mú wá fún wa tí bàbá Ọ̀rúnmìlà fi kọ́ wa wípé ọmọ tó bí o gbọ́dọ̀ wá bọ́mọ náà ó ṣe dáadáa láyé. o gbọ́dọ̀ kọ́ ọmọ rẹ o gbọ́dọ̀ fìyà jẹ ọmọ tó o bí láyé. o gbọ́dọ̀ gánà là fún ni. bàbá wa Ọ̀rúnmìlà fi kọ́ wa wípé a kì í lọ́mọ burúkú fẹ́kùn pajẹ ni. o gbọ́dọ̀ nítorí pé ọmọ rẹ burú ni kò wá yìn nù tàbí torí pé o kọ ìyá rẹ àti bàbá rẹ lẹ̀ o wá yìn nù. ó jìyà láyé ó jìyà lọ́run. ọmọ tá a bá wá kọ́ ní gbélé tá a kọ́ tà. ọba àwọn Ọ̀rúnmìlà ló fi kọ́ wa. Ọ̀rúnmìlà tún wá kọ́ wa wípé kọ́ ọmọ rẹ kó lè fún ọ ní sinmi. ó sinmi láyé ó sinmi lọ́run. lọ ní ìmọ̀ wípé tó o bá kọ́ ọmọ tó ọmọ tó ọmọ yàn ó wá tún wá pa ọmọ tí ọmọ òyàn tó o bá kú tán ọmọ ni ó padà bí ọ. ó padà wáyé ni inú ọmọ rẹ náà ni ó padà bí ọ. bó bá ṣe wá ṣe ayé rẹ sí lòun náà ó ṣe ṣayé rẹ. jọ́pọ̀ ọmọ rẹ nílà àjẹ́ ipò wa dọ̀rọ̀ láyé nù ni. ṣùgbọ́n tó ẹ̀pọ̀ ọmọ nítòsí ìwọ náà bẹ̀rẹ̀ ànádà òsínú ni. tọ́ Ọ̀rúnmìlà fi kọ́ wa wípé bàbá rẹ ni ó jẹ́. Ọ̀rúnmìlà nìkan ló ní ìmọ̀ bí ọmọ bá mọ̀mọ́kúmú tí ò fi ní mú mọ́. ó fi kọ́ wa Ọlọ́run ló fi mọ̀ wọ́n pé kọ́ àwọn èèyàn nínú ayé. bọ́mọ bá rìnrìnkúrin Ọ̀rúnmìlà nìkan ló mọ̀ wípé ó yá kò ní rìnrìnkúrin mọ́. ìmọ̀ Ọlọ́run ọba tó fi kọ́ Ọ̀rúnmìlà ni. bàbá arúwo ni wọ́n fẹ́ yà láyé. ẹjẹ́ àwo odù yẹn nínú ẹ̀kọ́ Ifá tí Ọ̀rúnmìlà fi kọ́ wa ká lọ wo gbèyẹ̀kú. ẹ̀kú ẹ̀nẹ́ ẹ̀kú òní. ẹyọ kò kí ara wọn kún. ìjẹta èèbà. adífá fún alágòtàn ọ̀rọ̀. ọjọ́ tó ń rìn rú. alágùntàn ọ̀rọ̀ tí Ifá ń sọ yìí ló bí ọmọkùnrin kan. alágòtàn ọ̀rọ̀ ọjọ́ ló mú èjì kún ẹ̀ta. ó lọ sọ́dọ̀ aláwo pé ọmọ tí ó ń bí ń rìn lóru bí ọ̀rọ̀. ó káre kankan ò ní sí ọ. alágùntàn. bí òun bá wí bí òun bá wí. kó kí n fẹ́ gbọ́ tóun rárá. so tí ń gbọ́ bẹ́ẹ̀ ni. ó ní ọ̀nà wo ni òun yóò gbà tí ó fi jẹ́ ọmọ gidi. bí bàbá rẹ̀ ṣe ń ṣenú alágùntàn ọ̀rọ̀ tí Ifá ń sọ yìí ó mú èjìkọ̀ ẹ̀ta nígbà tó ọmọ rẹ̀ ń rìn irun kiri ó ń rìn irun bí ọ̀rọ̀. ó wá lọ bá àwọn onímọ̀ tí wọ́n nímọ̀ nípa Ọ̀rúnmìlà tán nímọ̀ nípa ọ̀rọ̀ ayé gangan yàtọ̀ sáwọn tọ̀hún ni wọn nímọ̀ kankan o. wọ́n wá lọ bá wọn wípé báwo lọmọ ọ̀hún ò ṣe ní rìnrìnkúrìn mọ́. bí bàbá gidi ṣe ń ṣenu ọwọ́ Ọ̀rúnmìlà sì ni máa wà. gbogbo ìmọ̀ ayé àtọ̀run Ọ̀rúnmìlà la kó fún. ọ̀dọ̀ Ọ̀rúnmìlà ló wà. alágùntàn ọ̀rọ̀ ṣọ́ọ̀gù fáwọn rẹ̀ ìwọ náà ṣọ́ọ̀gù dìde lónìí fọ́mọ rẹ̀. bọ́mọ bá ń wàkíwà dìde lónìí tàwọn onímọ̀ lọ kò ní wù mọ́. ìyìn tí Ifá sọ fáwa nu wípé tọ́ ọmọ rẹ kò lè fún ọ nísinmi láyé àtọ̀run. wá wọnú bíbélì. ǹgbà tá wọnú bíbélì lọ kí ni bíbélì wí Ọ̀tọ́rọ́mì tábà lọ wo Dítọ́rọ́mì ọ̀kànlélógún ni
ẹsẹ̀ kejìdínlógún kí ni bíbélì wí. bí ọkùnrin kan bá bí ọmọkùnrin tó ń ṣe agídí. bí ọmọkùnrin kan bá bí ọmọ tí ń ṣagídí. tí aláìgbọràn. tí ń ṣe aláìgbọrọ̀. tí kò sì fẹ́ gbọ́ ohùn bàbá rẹ̀ àti ti ìyá rẹ̀. tí ò sì fẹ́ gbọ́ ohùn ìyá rẹ̀ àti bàbá rẹ̀. àti ti àwọn náà. àti ti àwọn àgbààgbà àdúgbò. tí kò sì fẹ́ gbàgbọ́. nìṣólẹ̀. nígbà náà ni kí bàbá rẹ̀ àti ìyá rẹ̀. nígbà náà ni kí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ó mú wá. kí wọ́n mú un jáde tọ̀ àwọn ìlú rẹ̀ wá. kó mú jáde tọ̀ àwọn ìlú rẹ̀ wá. àti ibùdé ìjókòó rẹ̀. kó mú wá sí ibodè ìjókòó rẹ̀. ní kí wọ́n ó sì fún àwọn àgbà ìlú pé ọmọ wa yìí agídí àti aláìgbọràn ni. káwọn òbí rẹ̀ sì mú wá sí ibùjókòó rẹ̀ kán sì sọ pé ọmọ wa yìí alágídí aláìgbọràn ni o, ọ̀mùtí ni. òun kò fẹ́ gbọ́ ohùn wa. òun ò fẹ́ gbọ́ ohùn wa. ọ̀jẹun àti ọ̀mùtí ni. ọ̀jẹun lásán àti ọ̀mùtí ni. kí gbogbo àwọn ọkùnrin ìlú rẹ̀. kí àwọn ọkùnrin ìlú rẹ̀. kí wọ́n sì lẹ òkúta pa. kán sì lẹ òkúta pa. ó tó. kí wọ́n sì lẹ òkúta pa. ní tí bíbélì sọnù nípa ọmọ pé bí ọmọ rẹ bá ti yàyàkuyà mú jáde káwọn ọkùnrin sì lọ, ṣùgbọ́n Ọ̀rúnmìlà ò sọ bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà ò sọ bẹ́ẹ̀ o. kọ́mọ ó yà pa ilé kálẹ̀ kó pa á. Ọ̀rúnmìlà ò sọ bẹ́ẹ̀. kọ́mọ ó yà pa ilé káwa mú jáde láàrin àwọn èèyàn kan sọ kó pa á. Ọ̀rúnmìlà ò sọ bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà ò sọ bẹ́ẹ̀. Ọlọ́run ò rán Ọ̀rúnmìlà nítorí mi bíbélì nù ni. ó tún wá wà nínú ògbèyẹ̀kú yìí náà ibi tí Ọ̀rúnmìlà fi kọ́ bàbá wa wípé dìde ńlẹ̀ bàbá tó bímọ gbọ́ ọ̀nà tọmọ rẹ̀ ó fi là láyé. ògbèyẹ̀kú bàbá mòlú. ó kárẹ́. orí ọgbọ́ orí ọ̀tá bàbá ẹ̀dán. adífà fún Mápòwá tí í ṣe ọmọ Àgbọ̀nmìrègún. Mápòwá ní í ṣe ọmọ Àgbọ̀nmìrègún nìṣó ńlẹ̀. Mápòwá yìí láti ìgbà kékeré rẹ̀ ni wọ́n ti sọ pé Ifá ní kí ó máa sìn. nífá ni kó máa lọ dá babaláwo ni láti gbà wáṣẹ̀ torí tó bá bímọ ìwọ gbọ́dọ̀ lọ wá ìdí kí lọmọ yìí fẹ́ ṣe láyé. ẹ̀tọ́ rẹ ni ìwọ bàbá. iṣẹ́ wo ló fẹ́ ṣe? ṣé mẹkáníìkì ẹnjìníà ni? ṣọmọ̀wé ni? ṣé iṣẹ́ náà sì ni ó ṣe dókítà ni agbábọ́ọ̀lù ni? ẹ̀tọ́ rẹ ni láti lọ wádìí ẹ̀. ó fi ọmọ rẹ ṣiṣẹ́ tó yàn wá látòdì ọ̀run. ẹ̀tọ́ ẹ ni. ó kàn ní dọmọlúyà rẹ̀ pé wọn àti ìyá rẹ̀ ká máa wò. Ọ̀rúnmìlà ò kọ́ wa bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà ò kọ́ wa bẹ́ẹ̀. o ní láti dìde gírí kó dúró tàwọn ọmọ tó bí kó kọ́ wọn báwo ni wọ́n ṣe mọ ẹsẹ̀ ń táyé wọn kí ni wọ́n yàn wá látòdì ọ̀run. ẹ̀tọ́ rẹ ni. ọmọ tó bá yàyàkuyà Ọ̀rúnmìlà ó sọ pé kálẹ̀ kò pa. ọmọ tí ń fẹ́wọ́ Ọ̀rúnmìlà ó sọ pé kálẹ̀ kò pa. kò ní Ọ̀rúnmìlà ló sọ bẹ́ẹ̀ pé akin lọ́mọ bòrókò fẹkùn pàjẹ́. ẹjá lọ wọnú Kùránì nípa ọmọ tí ń bá ń fẹ́wọ́ t'Ọ̀rúnmìlà ní no ẹ gbọ́dọ̀ ṣàìdá fún ẹ gbọ́dọ̀ fi nǹkan rọ́ ni. kí ni Àlùkùránì sọ. wasariku wasarikatu. ẹni tí ń jalè lọ́kùnrin àtobìnrin. faqta'u aydiyahuma. ẹ gé ọwọ́ wọn méjèèjì ẹ gé wọn lọ́wọ́ méjèèjì. jazaa bima kasaba nakala. èyí ni ẹ̀san wọn látọ̀dọ̀ Allah. Wallahu azizun hakim. Allah jẹ́ ẹni tó jẹ́ olùdájọ́ ọba ọ̀jọ̀gbọ́n ni ọba tó tóbi ọba ọ̀jọ̀gbọ́n ni èyí tí wọ́n sọnù wọ́n ní kan gé lọ́wọ́. Ọ̀rúnmìlà ó sọ bẹ́ẹ̀ o. Ọ̀rúnmìlà lẹ́ni t'Ọlọ́run rán lálàánú sí gbogbo àgbáyé nímọ̀lẹ̀ sí gbogbo òkùnkùn wa gbogbo ìgbà tójúmọ́ bá ti mọ́ la ó máa yìn ẹ́ ní bàbá rẹ̀. Ọ̀rúnmìlà ni òjíṣẹ́ ńlá tó mọ̀nà sí gbogbo tọ́lọ́ ń fi mọ gbogbo nǹkan. Ọ̀rúnmìlà ò sọ yìí kò sọ yìí pé tọ́mọ bá jalè ẹ gé lọ́wọ́ kò sọ yìí pé tọ́mọ bá burú ẹlẹ̀ kò pa. Ọ̀rúnmìlà ò sọ bẹ́ẹ̀. gbowó bàbá dìde ńlẹ̀ lónìí kò mọ tí ọmọ rẹ mú wá
kó tọ́mọ rẹ sọ́nà tó yẹ kó rìn. Kàlẹ́jọ́ kan làwa ń sọ, kàlẹ́jọ́ kan làwa ń sọ, kájòjì má lè pàṣẹ níran wa, kàlẹ́jọ́ kan làwa ń sọ. Mama náà káyà sáyé, mama náà káyà sáyé, kí ni túmọ̀ pò ayé, kí ni túmọ̀ pò ayé. Bájòjì bá ń pàṣẹ ilé bàbá rẹ̀, kí ni túmọ̀ pò ayé. Kàlẹ́jọ́ kan làwa ń sọ, kàlẹ́jọ́ kan làwa ń sọ, kájòjì má lè pàṣẹ níran wa, kàlẹ́jọ́ kan làwa ń sọ. Kàlẹ́jọ́ kan làwa ń sọ ó ní wípé kó Yorùbá gbà ń tó ní, kó gbà ń tó ní tẹ́lẹ̀dùmarè fún wa, ká gbé lárugẹ. Ẹlẹ́dùmarè fún wa ní nǹkan ńlá tó pọ̀ gan. Bẹ́ẹ̀ ni ọmọ Oòduà dìde o, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ìdẹ̀ra fún gbogbo wa o.